àbúrò àbọ̀yè bàbá o. àbọ̀yè bọ́ ṣíṣẹ́. ẹ ṣeun bàbá. ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín. ẹ ṣeun. èmi tí ẹ̀ ń wò níbí mo jẹ́ ọmọ Olókun Asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín. Olókun ni à ń bọ nílé wa. Ọ̀rúnmìlà àti Olókun ó ní bí wọ́n ṣe jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lójú èní tó mọ́. Àwọn ọmọ ayé èdè ní àwọn náà kàn ń da gbogbo ẹ̀ lura tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ Olókun lèmi ń ṣíjú. Mo máa ń ṣíjú Olókun ni. Bí mo dẹ̀ ṣe ń ṣíjú Olókun, gbogbo nǹkan tó bá ń lọ tó bá ń bọ̀ ní wọ́n máa ń jẹ́ kí n mọ̀, tí wọ́n máa ń sọ fún mi pé òkè báyìí ni ká ṣe, báyìí ni ká ṣe, báyìí ni ká ṣe. Kẹ́ tó wá nílé ní mo ti ṣíjú Olókun, tí Olókun jẹ́ kí n mọ̀ pé kán má tí gbé ọ̀rọ̀ lọ sí afẹ́fẹ́. Èmi tẹ́ ń wò yìí, èmi ni aṣojú ọba Ògbóni gbogbo Ondo State. Inú mi dùn púpọ̀ pé a fẹ́ gbé ọ̀rọ̀ yìí lọ sí afẹ́fẹ́, torí àwọn kan wà tí wọ́n ń tọ̀nù ọ̀rọ̀ àwọn onífá ológbóni onígbogbo ẹ̀ tí wọ́n ń tọ̀nù ẹ̀ sódì tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So mo á fẹ́ là wọ́n lóye lérí Olókun, torí Olókun lèmi jókòó tì. Olókun dẹ̀ ní àgbà gbogbo irúnmọlẹ̀ tó wà láyé pátápátá. Torí tí wọ́n bá perí Olókun, wọ́n á perí Ọ̀rúnmìlà. Tí wọ́n bá perí Ọ̀rúnmìlà, wọ́n á perí Olókun. Torí Olókun ó jẹ́ obìnrin, Ọ̀rúnmìlà ó jẹ́ ọkùnrin. Wọ́n wá jẹ́ tọkọtaya. Àwọn méjèèjì wọ́n ní kán túlé ayé ṣe. Olókun Asọ̀rọ̀dayọ̀ atórí ọ̀nì kẹsàn-án ṣe. Òun làgbà ó pẹ́ tó ti dáyé. Òun àti Ọlọ́run wọ́n jọ wà ní. Wọ́n jọ ń fẹ̀gbẹ́ ko ẹ̀gbẹ́. Ó tó táìmù kan Ọlọ́run wá pàṣẹ, nítorí pé omi òun ni Olókun. Ọlọ́run wá pàṣẹ, ó ní kómi kó kọjá sẹ́gbẹ́ kan kí ìyàngbẹ́lẹ̀ kó jáde. Ìyàngbẹ́lẹ̀ sì jáde, ló wá dáwà ènìyàn, ló wá sẹ́ndì àwa èèyàn wá sáyé. Ó dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ kó tó sẹ́ndì wa wá sáyé. Káṣẹ́ kó gbogbo yẹn. Nígbà tó sẹ́ndì àwa èèyàn tó sẹ́ndì wa wá sáyé, bẹ́ẹ̀ òun ló sẹ́ndì àwọn irúnmọlẹ̀. Àwọn irúnmọlẹ̀ pọ̀, tinú omi pọ̀ bẹ́ẹ̀ ṣálálu, torílẹ̀-èdè ayé ó pọ̀ ṣálálu. Ṣùgbọ́n dé ti orílẹ̀-èdè ayé, nínú wọn l'Ọ̀rúnmìlà wà. Nínú wọn, torí àwọn mẹ́ta ni Ọlọ́run gbágbára lé lọ́wọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, káàtì ẹ̀ sọ pé àwọn mẹ́rin gan, torí pé ìyá wọn gan tó kọ́kọ́ dé yẹ, tó jẹ́ Olókun Asọ̀rọ̀dayọ̀ yẹ, òun làgbà ohun gbogbo tó wà nílé ayé, nítorí pé òun gan l'Ọlọ́run fìdí ayé lé lọ́wọ́. Òun àti Ọlọ́run báyìí ni wọ́n ṣe jọ kó tó Ọlọ́run tó pàṣẹ fún pé kó kọjá sẹ́gbẹ́ kan kó jẹ́ kí ìyàngbẹ́lẹ̀ kó wà. Olókun Asọ̀rọ̀dayọ̀, Oníbọ́lá, Àkòmúṣìràn o, kẹ̀rú lóore ìbàrẹ̀ o. Èyí mọ̀ yá o. Ọ̀rọ̀ Ògbóni ó pẹ́ tí mo ti wà nínú Ògbóni. Àtinúkẹ́ lèmi, wọ́n bí mi sínú Ògbóni ni.
wọ́n lóyún mi sínú ògbóni wọ́n dẹ̀ bí mi sínú ògbóni. Nígbà tí mo dàgbà díẹ̀ ni mo ti ń bá bàbá mi lọ sí Lédì tá a dẹ̀ ń lọ nígbà yẹn Lédì Olú mo sọ fún ọmọ mi Lédì Olúbọ́dún là ń lọ nígbà yẹn ní Adó Èkìtì ní odò Adó bẹ́ẹ̀ ni Lédì yẹn wà. Àdúgbò mi ni ìwé ni. Bẹ́ẹ̀ ni ní bíi 50 ọdún tó ti lé sẹ́yìn ìwọ̀n ó lọ sí 60 years tí mo ti ń bá bàbá mi wọnú àwo tí mo ń bá lọ Lédì. Mo kéré púpọ̀ wọn ò tí ì lè forí mi balẹ̀ ṣùgbọ́n dé bàbá gbé báàgì ẹ̀ lé mi lọ́wọ́ à ń lọ nìyẹn. Nígbà tí mò ń sọ ìgbà ayé Western Region nígbà tí ò tí tójú ti ṣókùnkùn ni mò ń tẹ̀lé bàbá káàkiri. Àwọn bàbá dẹ̀ sọ pé báyìí ni o tí àwọn kan bá gbéra àwọn ògbóni náà bá gbéra tó bá ń bọ̀ lọ́dọ̀ bàbá mi tó bá ti dóríta wọ́n á ti dárò lóríta bàbá gan á ti mọ̀ pé òkè àwọn kan ń bọ̀. Bàbá ní àwọn kan ti ń bọ̀ wá ní ká máa palẹ̀ mọ́ a ní wọ́n fẹ́ wọlé. Tí bàbá bá dẹ̀ ti ń lọ sọ́dọ̀ wọn tí bàbá bá ti dóríta bàbá dárò wọn alákọ̀ọ́ni ń bọ̀ wọn á wọlé. Láti ìgbà yẹn ni mo ti wà nínú Òṣogbo. Mo mọ nǹkan tí Òṣogbo jẹ́. Àwọn ọmọ ayé òde òní mo kàn wá ń wò wọ́n bí wọ́n ṣe ń sorí Òṣogbo bí wọ́n ṣe ń sorí ẹ̀ sódò tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ wa pín yẹlẹyẹlẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe rí níbi ṣọ́ọ̀ṣì o bẹ̀tẹ̀ kò yẹ kí tiwa ó rí bẹ́ẹ̀. Wọ́n wá ń pín Òṣogbo ní yẹlẹyẹlẹ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ̀tẹ̀ èmi gẹ́gẹ́ tẹ̀ ń wò níwájú yìí mo jí awo tó mọ́ tó dẹ̀ jẹ́ pé òótọ́ ni wọ́n fi pinlẹ̀ orí òótọ́ yẹn náà ni mo dẹ̀ wà dèní eléni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ Ifá mo dúpẹ́ lọ́wọ́ Olókun mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọ̀sanyìn mo dúpẹ́ lọ́wọ́ Olúpìkin tó yẹ pé Olúpìkin òun ni wọ́n fìdí ewé wọn. Ọ̀sanyìn mọ́lẹ̀ òun ló ní egbò lọ́wọ́. Bàbá àwọn Ọ̀rúnmìlà gan òun ló fi àṣẹ lé lórí. So àwa dúpẹ́ nítorí pé iṣẹ́ yẹn a ti fi lé ọmọ lọ́wọ́ a ti fi tọ́mọ nílùú òyìnbó tọ́mọ ti lọ sílùú òyìnbó a fi tọ́mọ níbí báyìí wọ́n lọ ìlú òyìnbó ọmọ méjì ló ń ṣiṣẹ́ awo nílùú òyìnbó. Àwọn eléyìí tó wà nítòsí tó wà nílé gan gbogbo wọn ló ń ṣawo. Ọlọ́ṣun wà nú wọn tẹ́ sì máa mọ̀. Ẹni tí mo fẹ́ kó tẹ̀ túbọ̀ mo tún fún láàyè pé kó tún tẹ̀síwájú nípa Ifá yẹn gan. Mo ní kó tún tẹ̀síwájú mo máa sọ pé iye kan ti bàbá òun nìkan lòun fẹ́ jókòó tì mo ní kó tẹ̀síwájú ó dẹ̀ tẹ̀síwájú. Ó dẹ̀ tún lọ túbọ̀ lóye sí i. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lójú òní tó mọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ifá a dúpẹ́ lọ́wọ́ onílé tí mo jókòó tì torí pé onílé ni mo jókòó tì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba Ògbóni gbogbo Ondo State. Èjì Ògbè ọkùnrin 3 ọkùnrin takuntakun. Èmi ni mo jẹ́ ìríjú ẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tí ó bá ń lọ tó bá ń bọ̀ ni bàbá máa ń sọ pé báwo ló ṣe jẹ́ a dẹ̀ máa jẹ́ kán mọ̀ bó ṣe jẹ́ nítorí pé a lè ṣì wọ́n lọ́nà àwọn náà ò dẹ̀ gbọdọ̀ ṣì wá lọ́nà. Àwa dúpẹ́ lọ́wọ́ onílé gbà fún wa. Nǹkan tí mo wá fẹ́ sọ nípa ọ̀rọ̀ Ògbóni ni pé àwọn tí wọ́n pera wọn lógbóni kàn jẹ́ ká ṣe òótọ́ ló ń gbani lọ́wọ́ ikú òótọ́ ló ń gbani lọ́wọ́ àrùn nítorí pé tá a bá ti ṣòótọ́ ìmọ̀lẹ̀ á gbè wá ìmọ̀lẹ̀ lájókòó tì ìmọ̀lẹ̀ á gbè wá. Àṣẹ bàbá.